Bibeli so wi pe omo kan sojo to ku lowo re eh to ye ko joba nigba ti ohun ba ku Bibeli no de se o ge ori re bole kere ti eje re ta sile o awon mo Israeli ba fere si won ba bere si ni sa nitori won ori ru ogun ire won ti fe ogun yen ti wa lagbara ju won lo won bere si ni sare won sa loju ogun gbogbo eni to rubo atabi nitori iseda re eni to rubo abami nitori ogun aye re to ni o ni ri ona lo ina to da ko mo ara ni oruko Jesu o ya ko kolu o iketa re to ba le sami o dara pupo awon ti o fi itara ran o lowo ki o se yi to pari awon ti bibeli so ninu iwe John wo ni awon ore yen de fi itara ran iranse yen lowo to je pe won tu wo lo da oru leru lati so iranse ren kale sibi ti Jesu wa ki Jesu ba le tu sile kuro ninu ide aisan o de ri tu sile gbogbo eni to ma fi itara ran lowo ki ose yi to pari bo se kuro lori oke ni oruko Jesu mo ni te lo pade Jesu oluwa wa sojo ba ti ro ire o tun se mo e je ka haleluya meje to sanra fun Jesu haleluya e je ka lo senu ona re awa ti ope ati si agbala re ta wa ti yin awon premier choir fe korin fun wa fe jo si olorun lorun a ma jo a ma faraya si olorun lorun eyin anybody a ba gbe aga yi ka baba meta e ko gbope e je ka jo si olorun lorun ope ope ta ba leni keni to be le gbope e je ka gbe ope kan si wo le fun gbogbo ojo ka gbope gbogbo ojo e ba gbe table e clear ona awon mokola lo fe korin e ma jo dada leni ope mo dupe o mo ri anu gba o oh ma se mo ri anu gba o tori ki se gbogbo eniyan lori anu gba yo ye o se mo ri anu gba o oh mama se mo ma ri anu gba o mo dupe o mo ri anu gba o tori ki se gbogbo eniyan lori anu gba e se mo ma dupe o pe mo ri ogolo emi dupe wi pe mo ri owo re mo dupe pe mo ri anu re o tori ki se gbogbo eniyan lori anu gba o ye o ye o ye tori ki se gbogbo eniyan lori anu gba o mama se o baba mo ri anu gba o o se ohun toju mi tori ki se gbogbo eniyan lo le toju mi o se o se baba o se lori anu gba tori ki se gbogbo eniyan haleluya meta lenu gbogbo olope oni duro mi e se wo oni duro mi e se wo boje niyan lo duro ni wa ti ma so boje niyan lo duro ni wa ti sala boje niyan lo duro ni wa ti ma sire oni duro mi e se ye ye Oh,
ni duro mi e seun gan alati leyin mi e seun o oje niyan lo duro emi ati ma soro oje niyan lo duro odun ati sa lo oje niyan lo duro ni wa ti ma si re oni duro mi e seun o oni duro mi e Ninu ayemi se ti ri eni to wa le pe wi pe
sotiri ani showo oluwa o so de nro oluwa o asoro maye asoro maye se ro oluwa baba faye mi dabi ra o baba faye mi dabi ro ele du mare baba mi mato faye mi dabi ra ayola ye baba lo faye mi dabi ra o ye baba faye mi dabi ro ebi eni aye se ye yes aye ro o ba mu o baba faye mi dabi ro aye se ye ye mi olorun ni o ba fun won se baba faye mi dabi ro o ya baba lo faye mi dabi ra o baba faye mi dabi ro je ka fo pe fo baba Jehovah, Jesus Christ, Holy Michael, Baba wa ti Olorun wa, ife lo da wa si ta fin da bi edun ta ro bi owe loni, iba ma se pe ani oni baba, ogun aye ba ti bori wa, ipo wo la ba wa, ti ke ba si ori ofe celestial lati o baba osofa, la fin da bi edun ta ro bi owe Olorun gba ope wa. Bi omo de ba dupe o da no fe gba miran ni adupe bi ta ti bere adupe bi to mu wa lo olorun gba ope wa ope ta ma re mu wa ni asale oluwa ba mi ya si mi mo ope na te nda loni ko ni ji adamo gbogbo te n bere nipa so ope olorun yo se fun yin ilekun asiyori yo si sile fun yin ilekun aluyo yo si sile fun yin ilekun ope tutun yo si sile fun yin e o ni fe kan gba kan en efe kan ran kan gbogbo nte ni to ndun ninu ko ndi banu je imalo olorun ko ni fin sile owo olorun eto we ko wa lara yin abo olorun ko daju ijo iko ma tesi waju ileri ati ma je mi to ba sele si ada je ko wa si munse ni pe oni o wa aye ma je ko wa si munse je ko wa si munse ogo foruko re ati gbagbo pe ojo to ku yo ye wa atun fi ope ikanle kun fun asiyori sisile fun wa gbogbo awa ta nbo lope so pe ati awa na a o ni pada lowo ofo Jesus Christ oluwa wa je ko ri ofe baba omo emi mi so kale bi ri ko ba le ope yin ko se tewogba yi ni isoje ojo keji o tun wa bo si ojo anu anu ti o mu yin lu aloyo ti imole ogo yin yo fi tan kari aye emi mi ko fi sawari yin but yo fi di wo yi odun to npo a o ri ogbo to ka si eni so kun Jesu oluwa wa meje lati tete de lola ni ago marun sa ago meje pe na ni lola ni oruko Jesu yo dara fun wa o awa ta fe ki oluso wa lori ero amo maworan ati ori radio e je ka ri ogbeni parunu re ko to di pa lo sile yo dara fun wa e se thank you.
Mama yo dele. Mama yo dele mi. Mole mi ama yo dele. Eso do ni king bo. Mama yo dele o. Mama yo dele. Mama yo dele. Eshe. Otia. Mama yo dele. Hallelujah. Ori mi mama jeje. Ani ka duro nitori pe awon food and entertainment ejo iseju kan ejo sa ejo ma iseju kan ejo awon food and entertainment won fe pe nkan fun wa ni iseju kan je adese duro eje ka je ko je leto leto awon food and entertainment corner la lejo mama dele o ile wa mama dele o. Mi mama jentia, leto mi mama jempo fo, mama yodele o, ile mama yodele o, kumita ya falabi, mama yodele o, ati mi, ori mi mama jentia, mama jentia, leto mi mama jempo fo. Dele o ireti mo gba ba mi dele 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 ma gbe bugun dele mi ori mi mama jejia setting eleda mi mama je nkufu engineer yi mama yo dele o ile wa mama yo dele o lele du more ma mu dele mama yo dele o ori mi mama je Elena mi mama je kofo mama yo dele o mama yo dele o mama yo dele o ori mi mama je ndia Elena mi mama je kofo mama yo dele o Oluwa Lala Oluwa mama yo dele Imore Ori mi mama jendia Eleja mi mama jembo. Hallelujah. Awa ta ba fe sanwo ikore. Sister Veronica ngowo ikore. Oluwa Bunmi Dudu Yemi. IBK won gbowo ikore. Eleda mi mama jempo mama so gbogbo ata ba be sanwo ikore.